ǹjẹ́ onílé yìí mo bóde kí n tó wọlé o. olóde yìí mo bóde kí n tó wọlé torí wípé béwúrẹ́ ò bá júbà á dẹran àmúso, bí ajá ò bá júbà á dẹran àmúso, wọn a máa bẹ̀rù wọn fógun. èmi júbà gbogbo ẹ̀yin tẹ́ ń wáwé tẹ́ ẹ̀ sì ń wégbò pátá, yóò máa jú wa ṣe o. mo júbà yín o, àfojúdi ò sí lọ́rọ̀ tèmi o. mo júbà bàbá mi David Àyìnlá Omilani Àdùbí, mo júbà o. orí ìkànnì yín ni ìkànnì gbogbo wa Ọgbọ́n Àgbà TV. bẹ́ẹ̀ ni olóòtú yín náà ni, orúkọ mi ò yí padà, Omilani Olúdáre Àrẹ̀mú, like father like son, ọmọ bàbá tó ń jégún létí lu ẹlẹ́rẹ́ àdùbí. èmi ni o, òòṣà ńlá yín rèé tí ń gbé létí ń fọhùn ẹlẹ́rìn. mo kí yín o. àní mojúbà yangi ńlá borídèpẹ̀nù, èṣù ọ̀dàrà ló ń jẹ́ bẹ́ẹ̀ o. òun náà la gbódejì fàlú. bẹ́ẹ̀ ni òun la láàrú ajé, gbogbo ajé tèmi wá bá mi lénìí o. lórí ètò Ọgbọ́n Àgbà tèmi, ẹ wò ó, kí la mú wá fún wa? àṣírí bíbò ńlá tó dájú. bẹ́ẹ̀ ni àṣírí bíbò. Elédùà ò ní jẹ́ káṣírí tèmi tú sójú ọmọ aráyé o. àṣírí mi ò ní tú tí ó fi bò. ẹ wò ó, ẹ bá ń wá ẹja àrọ̀ tó tóbi dáadáa. bẹ́ẹ̀ ni a gé sí ọ̀nà mẹ́ta péré. bẹ́ẹ̀ bá ti wá ń gé ẹ̀ ní géjá, ọ̀nà mẹ́ta ni ẹ̀ ní géjá. bẹ́ẹ̀ ni ẹ wá bá ń lọ wá ewé ṣàwérè pèpè. bẹ́ẹ̀ ni tẹ́ ẹ bá ti wá ewé ṣàwérè pèpè, kẹ́ ẹ tún bá ń wá ewé ìtúdè. ó ti di méjì. ṣé ẹ wá rí, ẹ bá ń wá ìyèrè èyún 16 mẹ́rìndínlógún. ṣé ẹ wá rí ewé ìtúdè, ewé ṣàwérè pèpè tẹ́ ẹ ti wá yìí, ẹ lọ̀ pọ̀ pẹ̀lú ìyèrè. tẹ́ ẹ bá ti lọ̀ pọ̀, tẹ́ ẹ lọ̀ dáadáa, ẹ wá ìṣàsùn. bẹ́ẹ̀ bá ti rí ìṣàsùn, ẹ kó ẹja yìí, ẹ kó sínú àwọn èròjà tẹ́ ẹ ti lọ̀ yìí, ẹ dà sí i. ẹ wé epo díẹ̀, ẹ fi yọ̀ díẹ̀ sí i. tẹ́ ẹ bá ti ṣe bẹ́ẹ̀, ẹ gbé korí iná. nígbà ẹ bá ti gbé korí iná, ẹ jẹ́ ó dáadáa. tó bá ti hó dáadáa, ṣẹ́ ń gbọ́, ẹ sọ kalẹ̀, ó di jíjẹ. ẹ ṣàdúrà sí kẹ́ ẹ tó jẹ o. ẹ jẹ́ ó yé gbogbo ọmọ aráyé, owó tèmi lénìí ẹ gbé wá fún mi o. èmi Olúdáre ọmọ Omilani, owó tèmi ẹ gbé wá fún mi. àṣírí bíbò ni kò jù bẹ́ẹ̀ lọ o. bẹ́ẹ̀ bá ti wá ń ṣe tó bá ti ń jẹ́, ẹ mọ́ ọkàn sáwo, ẹ mọ́ ọ̀káwo, kémi mọ́ yan àwọn ọ̀run mọ́lẹ̀ bó ti jẹ́ nù. èmi náà ni ọmọ yín, ọ̀rẹ́ yín, ẹ̀gbọ́n yín, àbúrò yín, Omilani Olúdáre Àrẹ̀mú, like father like son, ọmọ bàbá tó ń jégún létí ń lu ẹlẹ́rẹ́ àdùbí. èmi ni o, òòṣà ńlá yín tí ń gbé létí ń fọhùn ẹlẹ́rìn. mo dúpẹ́ lọ́wọ́ yín o, iná ò ní tánwó yín. ẹ ṣeun bẹ́ẹ̀ tí ń bá mi lọ orí ìkànnì Ọgbọ́n Àgbà TV ni o. ẹ ṣe púpọ̀.